mo ki gbogbo eyin baba ati mama mi ni oluwa eyin egbon ati aburo eyin omo mi mo ki gbogbo yin e po ojo meji meta e ti ma ti oju yen e gbagbe aju ore kayode oyebode yin na ni e ti gbogbo yin mo si oju oluwa tabi ke technical mo fe bi to yin leti ni awon bi te ti le ma pade gbogbo awon ise wa gbogbo awon films ti e ti reti tipe yen atawon to miran to ba tun te jade be lati ori agba woli ji aye asiri reti eranti ipinu eranti ise oluwa ti to fi dori awon cinema tuntun ta tun ni lowo oja ogo ise otito ataye agbara ati be lo awon nkan miran te tun mo ba pade oni mo fe fi so fun yin bi te ti le mo ba pade ORTV beni lori YouTube yin ni Facebook yin e subscribe subscribe te ba ti subscribe si e wa te notification bell te ba ti te notification bell yen gbogbo awon ise miran to wa tun jade atawon kan mi te fe wo iroyin ni o in to lo nipa gbogbo agbo ni o orisirisi awon kan awon eto wa lori radio tabi television ni o e mo lori ofe lati ba pade nbe okan mi ati yan de ma laye lati ma dagba soke pelu olorun eyin dadi ati mommy e wo nitori olorun e subscribe subscription button yen ete notification button na ete God bless you be tin se be loruko Jesu emi ati yin a lo aye irorun orun ade tun da fun wa God bless you in Jesus name.